that I may bless you. And the mother heard about it. He said, no, the blessing is not coming. Anyone that has been assigned in order to stop you, in order to delay you, today they will lose their grip over your life. Oh, that your amen is sounding so loud. I will shout that amen better than so. Before it's okay. Go and take it from him quickly. Before Esau came from the field, the blessing has gone upon who? Jacob. I speak into the life of 91 people this morning. Any manipulation in your family, anyone who has perceived you are blessed more than them, I say not in my presence. Within 12 days now, the power of the Lord will go against them. Now listen, why are you dreaming of the beautiful house and today you don't have a land? Why are you dreaming seeing Fashola, the ex-governor, who is here now, Ambode? You and Buhari sitting down talking together and you can't even dare where they are. Hear me very well. A kind of dream like this is showing you where God has placed you. The caliber of people you need to relate with. But there is an error that is working against you. Anyone like that today, why are you dreaming yourself, seeing yourself in America, and today you don't even know Muhammad Murtala Airport? I speak into your destiny. Any power in charge against your blessing, today they will die in our life. I can hear your amen. Shout it, I must receive my blessing. God must bless me this month. I can hear your voice over there. Say it better than someone. Shout it again. He said, and the Lord shall bless you above who? Your family member. Your siblings. You are not getting what I'm saying. God will bless you above how many people? How many of you desire that? This is talking about the spirit of excellence, to excel in everything you do in life. So blessing today. I am releasing it upon 91 people. That in every area, people are competing with you. Before they know it, you are the top. I can hear your amen. Shout it, I will excel. Because I am blessed of the Lord. I can hear you, I will excel. Because I am blessed of the Lord. If you believe that, shout a bigger amen. Jacob snatched the blessing away. Remember, he goes out of his father's house empty-handed. But there is a power ahead of him, which is the power of blessing through the word. As I'm speaking to your life this morning, anything you are thinking you couldn't be able to do in life, I stand on the road according to what God sent me. In this very month, you shall take place in your life. I can hear your amen. Shout the devil, you cannot stop my blessing. I can hear you. Say it better than someone. Say it again. This woman goes to the mortuary. The water that they used to bathe the dead,
Omi tó fi wẹ òkun náà, àwọn òkun ń bẹ. You will get the water. Á gbà nù omi náà. Use another water to wash a private part. Á tún bu omi á fi ṣan abẹ́ rẹ̀. And add it together with it. Àwọn àpapọ̀ mọ omi tó dà yìí láti ibi òkú yìí wá. Blood of monthly. Àwọn nǹkan oṣooṣù rẹ̀ pápá náà. The blood. Ẹ̀jẹ̀ rẹ̀. Get the three together. Mẹ́ẹ̀ta yẹn àwa kó pọ̀. You are saying, what some people are dying over. Wọ́n sọ pé nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ ń kúnlé lórí pé wọ́n gbọ́dọ̀ jẹ́. If we don't eat that food Pé today, oúnjẹ lónìí tá a bá jẹ nínú rẹ̀. I decree right now. Mo pa láṣẹ lọ́lọ́ báyìí. Are you ready to pray? Ṣé o ti ṣetán láti gbàdúrà? I can hear your voice. Ohùn rẹ. It has happened here live and direct. Ó tiẹ̀ ti ṣe pa níbí yìí. Kì í ṣe irọ́ rárá. Ó ṣẹlẹ̀ gidigidi lójúkorojú. Live and direct. Ó ṣẹlẹ̀ lójúkorojú. I speak into your life today. Mo sọ jáde sínú ayé rẹ lónìí. Every craftiness working against your Ọ̀pọ̀ life, ní irú ọ̀rẹ́kẹ̀rẹ̀kẹ̀ tó ṣiṣẹ́ nínú ayé Jehovah rẹ. God will scatter them in a life. Ọlọ́run Jèhófà. I can hear your amen. And he mix all these three things together Nǹkan méjì àwa wọ́n pọ̀. and prepare the soup for the people. Àwa fi ṣe ẹbẹ̀ fún ọ̀pọ̀ tó máa jẹ. And people begin to roar. Àwọn ènìyàn àwọn máa sáré máa forí korí máa forí lura wọn lọ síbẹ̀ láti lọ jẹun. Put your two hands on your head. Wọ́n méjì yẹn sórí rẹ̀. It was this pastor from Warri. Olùṣàgùtàn láti ìlú Warri. He opened it up Àwọn ló wá ṣàlàyé rẹ̀. and I was watching what happened. Mo wá ó ń ṣiyàn mí, èmi náà wá ń wò ó. I declare into your life, Mo pa láṣẹ sínú ayé yín. you will pray with holy hunger. A ó gbàdúrà pẹ̀lú ìbínú mímọ́. Any craftiness Gbogbo ní irú àrékérekè. walking over my life, Wọ́n ṣiṣẹ́ lórí ayé mi. scatter. Open your mouth. Aha. You better pray that prayer. You better pray that prayer. In Jesus' name we pray. Amen. Get Ẹ seated. jókòó. Something happened. Ó ń kọ́ ṣẹlẹ̀. They asked that woman, Wọ́n bèrè lọ́wọ́ arábìnrin yẹn. why are you doing all this? Pé o ṣe nǹkan tó ṣe wọ̀nyí. Listen very well. Gbọ́ mi dáadáa. She was not just doing it for money making alone. Kò kọ̀ ṣe pé kó ń kọ̀ wọn. The number one bottom line Àkọ́kọ́ ibẹ̀ tó ṣe pàtàkì tó fi ṣe. is Òun ni pé to use people's glory, láti máa lo ògùn àwọn ènìyàn. to stop people's destiny. Láti dá àyàn mọ́ àwọn ènìyàn dúró. Number three, Ìkẹta. to divert the blessing of people to our own life and that of the Wọ́n children. máa tarí ìbùkún àwọn tí táyé tirẹ̀ àti tẹ̀ fún àwọn ọmọ rẹ̀. But there are men that prayed and there is a God that answered prayer. Àwọn ènìyàn wà tó ń gbàdúrà bẹ́ẹ̀ náà ni a ní Ọlọ́run tó ń gbàdúrà. People were eating in the restaurant Àwọn ènìyàn jẹ onílé oúnjẹ bẹ̀. and she tore her clothes Bó ṣe fọṣọ yamọ́ra rẹ̀ lọ́rùn yẹn. nakedly. Ló níwò. You see, people were holding her and a kind of power came upon her that they can't even stand beside her. Àwọn ènìyàn tiẹ̀ ń dìbò ṣùgbọ́n agbára kan wọ́n rẹ̀ jẹ́ pé àwọn èèyàn tó dìbò wọ́n. Arrow from above today Ó fà láti òkè wá. over that enemy of your life. Ọ̀dà ayé rẹ̀ yẹn. That arrow will get them down. Ọ̀rọ̀ yóò In padà. a Orúkọ Jésù. I can hear your amen. I can hear your amen. I can hear your amen. There are certain food many people have eaten now. Àwọn oúnjẹ ọ̀pọ̀lọpọ̀ wà tó ọ̀pọ̀lọpọ̀ ti jẹ lónìí. There are certain gifts that enter into some people's life. Àwọn ẹ̀bùkún ti wà pápá tó ti wọnú ayé We ọ̀pọ̀lọpọ̀. have a good God today A ní Ọlọ́run tí ó dára that lónìí. reverse your Ó máa reversible. yí gbogbo tó In dára this yìí. month of Nínú October, oṣù kẹwàá any yìí. blessing you have been Ọjọ́ expecting, nínú ìbùkún tó ti ń retí. yeah, they will manifest. Lórúkọ I Jésù. can hear your amen. Ọ̀gá mi wá. I can hear your amen. I can hear your amen. He said he disappoints the devices of the what? Ó ní ó yí ìmọ̀ kó yí ìmọ̀ wọn pọ̀. He said call upon him and he will answer Ó ní you. kẹ́gbẹ́ mi èmi yóò sì tán lọ́rùn. Any blessing for an appointed time in Gbogbo your àwọn life. àbùkún náà wà àkókò pàtó kan nínú ayé Listen, rẹ̀. that you have been struggling between January to Tọ́bi September. ohun tó ti tiraka láti oṣù kìí títí I oṣù congratulate you now. Kí ọgbọ́n kú oríire. Within 21 Láàrin days, ọjọ́ God mọ́kànlélógún. will turn your story around. Ọlọ́run yóò padà sí rere I can àmín. hear your amen.
Say the devil, you are a liar. Ọgbọ́n ìṣòkùrọ̀ ni ọ́. I will make it a lie. Máa rí tèmi ṣe láyé. Devil, you are a liar. Ìṣòkùrọ̀ ni ọ́. I must be blessed. Alábùkún fún. She tore her clothes Ó faṣọ mọ́ ara rẹ̀ ya. nakedly. Ní òhò. She began to confess. Ó wá bẹ̀rẹ̀ sí ní kà. Not in one place. Kò tẹ̀ wá ṣe lójú kan. She was running. Ó wá sáré lọ And káàkiri. everyone was hearing what she said. Gbogbo àwọn ènìyàn ló wá ń dọ́dọ̀ tó sọ. Today. Lónìí. Anyone that has been diverting your blessing, Ẹnikẹ́ni tó ń darí ìbùkún rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. anyone that has been using your blessing, Ọ̀gẹ́gẹ́ tó ń lo ìbùkún rẹ̀. any satanic clothes Ọ̀gá aṣọ Sàtánì. that has been given to Fífi you, fún ọ. that your blessing, Ọwọ́ fi gba that ìbùkún your rẹ̀. blessing, Ìbùkún rẹ̀. someone is using it. Ọwọ́ lò I ó. declare now, Ọwọ́ aláṣẹ. they will scatter in the now. Wọ́n yóò tún ká lórúkọ Stand up Jésù. and let us pray this prayer point. Ìjẹ́jọ́ ẹja jọ kókó àwọn àdúrà wọ̀nyí. Lift up your two hands. Ẹ̀nà méjì ẹ sókè. The enemy are even smarter than many of us. Ọ̀tá pàápàá wọ́n já fáfá ju ọ̀pọ̀lọpọ̀ wa lọ. He said the children of darkness Ó ní àwọn ọmọ òkùnkùn. are more even wiser Ó ní wọ́n jẹ́ ọlọ́gbọ́n. than the children of light. Á pa ju àwọn ọmọ ìmọ́lẹ̀ lọ. Lift up your two hands above your Ẹ̀nà head. méjì ẹ sókè kó yọ ojú orí yín. As you love yourself, oh, Bí o bá ṣe fẹ́ràn ara rẹ sí. Jacob never prayed. Jákọ́bù ò gbàdúrà. It was just only Jacob that wrestled with that angel. Jákọ́bù nìkan ló kàn bá áńgẹ́lì yẹn ló bá The ṣe wife lára. was not there. Aya rẹ̀ ò sí níbẹ̀. The children was not there. Àwọn ọmọ náà ò sí níbẹ̀. The servant was not Àwọn there. ẹrú rẹ̀ pápá ò sí níbẹ̀. So it's left to you Ó now. wá kù sí ọ lọ́wọ́ báyìí. The only good thing that I'm seeing Oríire kọ́ṣọ́ tí mò ń rí. within 21 Ó ń days, bẹ láàrin ọjọ́ mọ́kànlélógún. people that has been looking down Àwọn on tó ti you, fojú kẹ́rí ẹ. suddenly Lójijì. they will bow in Allah. Yóò tẹríba. I can hear you, amen. Every power hijacking my blessing. Ọjọ́ gbọ́dọ̀ tó jẹ́ ìbùkún mi gbà. In the name of Jesus. Lórúkọ Jésù. Let the power die. In Jesus' name we pray. Amen. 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 Fire. Put your two hands on your head. Ẹ̀ka méje sórí yín. Agbára tó ń já ìbùkún gbà mọ́ mi lọ́wọ́. Every power that's snatching away my blessing from me. Agbára tó ń já ìbùkún gbà mọ́ mi lọ́wọ́. Everyone snatching away my blessing. Oyè di òkú ní orúkọ Jésù. Hey! Every power that snatch away blessing out of my hand. Ọjọ́ tó jẹ́ ìbùkún gbà mọ́ mi lọ́wọ́. There are certain people, Àwọn kan wà. they have been told, Wọ́n ti sọ fún wọn. your name is among the promotion people. Pé orúkọ rẹ ti wà nínú àwọn tá a máa gbé ga. Just be waiting for the letter Ó dúró fún lẹ́tà ni. and they will give other people. Wọ́n fọwọ́ yòókù ní lẹ́tà o. What about me? Èmi wá ń kọ́. Oh, we are still going to Wọ́n ní look onto it. àìṣẹlẹ̀ lórí. And that is the end. Bó ṣe máa parí nìyẹn. 3 people that are experiencing this thing Ẹ̀yin mẹ́ta tẹ́ ẹ̀ ní ìrírí ìṣẹ̀lẹ̀ by báyìí. the power of the Nípa Lord. agbára The Ọlọ́run. power is dying in our life. Lórúkọ Jésù. Every power hijacking blessing out of my heart. Dọ́dọ́dọ́ tó jẹ́ ìbùkún gbà mọ́ mi lọ́wọ́. Open your mouth. Aha. Declare that prayer. I will declare that prayer. Ẹ gbàdúrà. I will declare that Ẹ prayer. gbàdúrà. Every power Gbàgbára. hijacking blessing Jẹ́ ìbùkún. in the life of everyone. Nínú ayé gbogbo wa. Die. Òkú. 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 In Jesus' name we pray. Amen. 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 Fire. Lift up that hand. Ẹnu ọmọ ìsókè. I heard the voice Mo of the gbọ́ Lord. wọn lọ́run. Any power the enemy has been using Dọ́dọ́dọ́dọ́ tí ọ̀tá lè ti máa lò. in order that you should remain in this position. Pé kò lè wà lójú kan náà tí o wà yìí. 1 amen 7 fire. Àmì ikọ̀ àti iná ní ìgbà méje. That power is dying in our lives. Amen. Fire. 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 Put that once on your Ẹ̀ka head. méje sórí He yín. said he lifted up the poor. Ó ní ó gbé òtòṣì He sókè. lifted up the Ó poor gbé òtòṣì sókè. to sit with the princes. Ó sì mọ ọkọ jókòó pẹ̀lú àwọn àlùfáà. I command in the name of the Mo Lord. gbọ́ láṣẹ lórúkọ Olúwa. Any power bringing you down in life. Ọjọ́ tó jẹ́ ọbọ̀. Any power attacking your business. Ọjọ́ tó dojúkọ òkòwò rẹ. 1 amen 1 Àmì fire. ikọ̀ àti iná kan. Today, let them scatter in our life. Amen. Fire. Pray this prayer with holy anger. Bàbá pẹ̀lú ìbínú mímọ́.
mímọ́. Every satanic eyes. Gbogbo ojú Sátánì. Monitoring my life. Tó ṣọ́ ayé mi kiri. Be blindfolded by fire. Ẹ máa gba ìfọ́jú pẹ̀lú In iná. the name of Jesus. Lórúkọ Jésù. Open your mouth. You better pray. You better pray. You better pray. Let them be blindfolded by fire. In Jesus' name we pray. Amen. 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 Fire. Lift up your two hands. Ẹnu méje sókè. God, open my eyes right now. Ọlọ́run ṣí mi lójú lọ́lọ́ báyìí. I am seeing that they are putting crown on 19 people here. Mo rí i pé wọ́n fi adé sí orí èèyàn mọ́kàndínlógún níbí yìí. Hear me very well. Bẹ́ẹ̀ni dáadáa. I said, God, what is the meaning? Mo wá dé Ọlọ́run kí ni ìtumọ̀ eléyìí? He said, I will decorate my people. Amen. Ó ní èmi yóò ṣe àwọn èèyàn mi lọ́ṣọ̀ọ́. Lift up your two hands above your Ẹnu orí head. méjì yẹn sókè kó yọjú orí yín lọ. Anything in your life that has been making people to shake their head. Ohunkóhun nínú ayé rẹ̀ tó mú káyọ̀ máa wọ́ bá kọ́ máa mi orí wọn. Up till now, Títí di sí àkókò yìí. by the mercy of the Bá Lord, àánú lọ́rùn. 1 amen 7 fire. Àmì kan àti náà ní ìgbà I méje. command such challenge in your Ọ̀pọ̀ life. ṣerú ìpèníjà bẹ́ẹ̀ nínú ayé. Let them turn to testimony in the name of Jesus. Jésù. Fire, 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 fire. Don't be offended. Alágbára tó gbógun tì mí. Every strong man that is waging war against me. Tọ́ni mi ní rí tẹ̀mí ṣe nínú ọdún yìí. That says my war will never be possible this Ẹ̀yin year. ogun ọ̀run kí lè wọ̀. Also of heaven, what are you waiting for? Oyè palẹ̀ wọ̀ mọ́. Come away. Alágbára tó gbógun tì mí. Every strong man waging war against me. Tọ́ni mi ní rí tẹ̀mí ṣe nínú ọdún That yìí. my war will not be possible this Ẹ̀yin year. ogun ọ̀run kí lè wọ̀. Also of heaven, what are you waiting for? Oyè palẹ̀ wọ̀ mọ́. Come away. Sọ̀rọ̀ wọ̀. Come out and play. You better declare a prayer. Every strong man waging war against me. The house of heaven, what are you looking for? Clear them away, clear them away, pray that prayer. Pray the prayer. Clear them away. In Jesus' name we pray. Amen. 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 Fire. Put that two hands on your head Ẹ̀ka away. méje sórí yín. Any good thing that they have seized, Gbogbo ohun rere tẹ́ pé wọ́n ti gbà mọ́ ọ lọ́wọ́. they seize it. They Wọ́n won't. gbà á, wọ́n gbẹ́sẹ̀ lé. Then they hear Port, I don't know, but I'm hearing any good thing they have seized in the hands of 3 people. Mo ń gbọ́ wípé àwọn rere tó ti gbẹ́sẹ̀ lé lọ́wọ́ àwọn èèyàn mẹ́ta níbí yìí. Within 7 days now, Láàárín ọjọ́ méje. you will get them in alive. Amen. Ẹ máa rí àwọn dúkìá náà gbà. Look at how you are shouting that amen. I can hear your amen over there. I can hear your amen over there. You may not like this prayer, but praise. O lè má fẹ́ràn kó àdúrà ìṣùgbọ́n gbà á. All the witchcraft competing with my glory. Ìwọ ẹ̀jẹ̀ tó ń fi gàgàgà pẹ̀lú ògo mi. Lose your power by fire. Sọ agbára rẹ nù pẹ̀lú iná. In the name of Jesus. Lórúkọ Jésù. Abraham blesses a man. Abraham blesses a man. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blesses a man. Abraham blesses a man. You better pray. Abraham blesses a man. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blesses a man. In Jesus' name we pray. Amen. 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 Fire.
hallelujah. Lift up your 2 hands above your head. Ẹ jẹ́ sókè kó yọjú orí yín lọ. Any satanic hole in any palm here Tàbá rí ihò Sátánì ní àtẹ́lẹwọ́ ẹnikẹ́ni níbí yìí. that make no good thing stays in your hand. Tó jẹ́ kí oore kó dúró pẹ́ ní ọwọ́ náà. That makes the good thing to thank you, Heavenly Father. Thank you, Lord. Thank you, Heavenly Father. I'm seeing the hosts of heaven blocking these holes. Mo rí àwọn ogun ọ̀run báyìí tó ń dín ihò yẹn pa. Every form of devourer, Gbogbo ní irú ajẹnirun. cankerworm, caterpillar, Àwọn kòkòrò jẹwéjẹwé. by fire, by thunder, Pẹ̀lú iná àti àrá. I will lift up that arm. Ẹnu orí yẹn sókè dáadáa. One money never finish, another one never Tó o come. bá ná owó kan tán, ìmí ò ní tẹ̀ ọ́ lọ́wọ́. Oh, you never finish any contract, you will never see anyone. Iṣẹ́ àjọṣe kan tó o bá parí ẹ̀ kó dúró pẹ́pẹ́ kó tó ní ká o tún rí Enough mìíràn. is enough. Ó ti tó gẹ́ fún ìṣẹ̀lẹ̀ báyìí. Before the month end, you have entered into certain debt you can't Tí oṣù explain. tó pọ̀ bá ti jẹ́ gbèsè lóṣù tó lè I ṣàlàyé. command in the name of the Mo Lord. pọ́n lọ́ṣà lórúkọ Olúwa. Any satanic holes in this Gbogbo hour, ihò Sátánì ní let àtẹ́lẹwọ́ them be yìí. closed by the blood of Jesus. Blood of Jesus. Just shout that amen. Let them be closed by the blood of Jesus. Amen. Let them be closed by the blood of Jesus. Let Amen. them be closed by the blood. Amen. 7 a.m. Amen. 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 Please open your eyes. Look at me Ẹ here. jọ̀wọ́ ẹ lajú kẹ́ wò mí níbí. Throwing the 2 hands like this. Ẹnu méjì kẹ́ bá tẹ pọ̀ báyìí. Stretch it forth. Kẹ́ nà á síwájú. Oníṣẹ́ ìyanu ní bàbá mi. My father is a miracle working God. Ìyanu. Miracle. They will give some people gifts now. Wọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀bùn báyìí. What you don't expect. Ohun tí o tiẹ̀ lérò. Oh, ìyanu ni bàbá mi ṣe. Oh, ọ̀rọ̀ rẹ̀ ìyanu. Oníṣẹ́ ìyanu ni bàbá mi. Oh, yeah. Ìyanu ni. Ọ̀rọ̀ rẹ̀ ìyanu. Oníṣẹ́ ìyanu ni Jésù mi ṣe. Please put that 2 hands on your head. Ẹ ọkọ méjì náà sí orí yín. There are satanic dreams today that God wants to stop totally in your life. In the name of Amen. Jesus. Àwọn àlọ́kọ̀ wà tó jẹ́ àlá Sátánì tí Ọlọ́run fẹ́ dá dúró nínú ayé yín. You are ever seen pepper in the dream. Ó kórè ata ní ojú àlá. You are seeing yourself being naked. Àbí kórè ẹ̀pọ̀ tí ẹ wà ní ìhòhò. Even though if something is going on well now, the devil is telling you what will happen. But in the name of Jesus, your future will be brighter than today. Amen. I can hear your amen. Amen. You are picking snail. Ó ń ṣa ìgbín It is the lójú àlá. dead you were eating along with them. Wọ́n tirẹ̀ àwọn òkú ló ń bá jẹun ló ń bá sọ̀rọ̀ pọ̀. What stop them will never stop you. Ó tó dá àwọn yẹn tó kò ní dá dúró The lórúkọ Lord said we Jésù. should pray that prayer before this blessing come into your hands. Ọlọ́run ní ká ẹgbẹ́ kú àdúrà kó tó di pé ìbùkún yẹn tẹ̀ wá lọ́wọ́. Father, Bàbá. any dream against my blessing, Nítorí ìbùkún. let them die today. Máa kú lónìí. Father, Bàbá. any dream Àlákàlà. against my blessing. Wọ́n takò ìbùkún mi. I'm seeing 6 women here. They have been snatching baby in your hand. Hear the voice of the Lord. The Lord said this month you will take it in the name of Jesus. Amen. Mo rí obìnrin mẹ́fà níbí ní ojú ọ̀la wọ́n ti ń jẹ́ ọmọ gbà mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run ní kí n sọ fún ọ pé lóṣù yìí ó fi inú rẹ̀ ṣoyún lórúkọ Jésù. Thank you, Jesus. Thank you, Lord. Father, Bàbá. any dream against my blessing, Gbogbo àlákàlà tó ń takò ìbùkún mi. let them die now in the name of Jesus. Òkú lórúkọ Jésù. Open your mouth. Ìrẹsì sọ́ọ̀tì àdúrà. Oníṣẹ́ ìyanu ní bàbá mi.
That snail is going away. That paper is disappearing. Yes, you are the Lord. Most High. Yes, you are the Lord. Most High. In Jesus' name we pray. Amen. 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 Fire. You said, and I will bless the work of your hand. Join Join that hands together and stretch it forth. This must be your prayer with holy hunger. Power to be blessed. Fall upon my hand. Kahili mozoto hitaha. Power to be blessed. Fall upon my hand. He said the hand of Zerubbabel that have started this condition will accomplish it. And I will bless the work of your hand. Power to be blessed. Fall upon my hand. Yes, you are the Lord. Most High. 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 In Jesus' name we pray. Amen. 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 Fire. Thank you because your head, your hands, your feet has been blessed. Put that 2 hands on your head. Father, in the name. Amen. I wait that amen is sounding somehow. I can hear your voice over there. Every craftiness against any life here today, I command in the name of the Lord, let them scatter in the name of Jesus. Look at how you are shouting that amen. You will be blessed. Amen. In every area. Amen. You will experience a new blessing. Amen. Of lifting. Amen. Of fruitfulness. Amen. Divine healing. Amen. Prosperity. Amen. In the name of Jesus. Academical success will be your lot. In the Lord. Any power stopping you to move ahead in life, every power that has stopped other people over there, because you are of the Lord, today you will make the great difference in the Lord. There is a man, you are of age, you are urinating blood. You have tried all what you could, but it's not stopping. Within 1 hour now, what you have been battling with it since 3 months, and they were saying either you are going for operation. The healing balm of Gilead is beside you. I command right now, let the power of the Lord touch you and heal you. Heal This man, God will use your life to propagate his power in the name of Jesus. Every business that is dying,
dying, receive power. Amen. Ah, look at how you are shouting that amen. Amen. Receive power. Amen. I am seeing 3 people here. You are celebrating on Tuesday. Amen. Mo rí àwọn mẹ́ta níbi A tí new a ṣe àjọ. contract. Ní A ọjọ́ new ìṣẹ́gun, contract. iṣẹ́ àgbàṣe Go tuntun. ahead, take it in the name. Amen. People that will favor you. Àwọn tí ó fojú rere wọ̀ ọ́. That the tears of joy will begin to come out of your Tó heart. bí jẹ́ ayọ̀ máa tàn lójú People rẹ̀. that will lift up the burden Àwọn tó jẹ́ pé wọ́n máa bẹ ẹjọ́ àjàgà náà. and say, God, Ọmọ Olúwa. so you are so good like Ẹni tó this. dára báyìí. As you are shouting this 14 Wọ́n ṣe amen, ṣe àmì iná ní ìgbà 7 mẹ́rìnlá. fire. Àti iná ní I ìgbà méje. command a blessing of rest Ọlọ́ṣẹ́ ìbùkún on every ní area. gbogbo ọ̀nà. Receive it in the name of Jesus. Amen. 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 Fire. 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 Shout it to 3 people. God will bless me. Ọ̀pọ̀ ènìyàn mẹ́ta kọ́ Ọlọ́run máa bùkún fún mi. Get seated. You will laugh this month. Ẹ jókòó, ẹ rẹ́rìn ayọ̀ lóṣù yìí. Oh, that your amen is sounding somehow. I can't hear your amen over there. And the Lord your God I will bless you above how many people? Olúwa Ọlọ́run rẹ yóò bùkún rẹ ju tani lọ. I can't hear your voice. Ju àwọn mélòó lọ. Shout it better than someone. God wants to bless you. Ọlọ́run fẹ́ bùkún fún ọ. Everyone to be blessed. Gbogbo ènìyàn tó fẹ́ da lábùkún fún. But very few people consider these truths. Ṣùgbọ́n àwọn díẹ̀ nínú wọn òun ló kíyèsí òtítọ́ yìí. Everyone struggle to be blessed. Gbogbo ènìyàn ló tiraka pé òun fẹ́ di ẹni ìbùkún. In our own days. Nínú àjọ tiwa yìí. But we ought to know one thing. Ṣùgbọ́n ó yẹ kí a mọ ohun kan. God is even more eager Ọlọ́run pàápàá ó wù ú púpọ̀ púpọ̀. to bless you. Láti bùkún ọ. God is more eager to Oh, get you Ọlọ́run. being blessed Láti sọ ọ́ di ẹni ìbùkún. than you blessed. Ju pé kò di ẹni ìbùkún lọ. So everything about life, Yẹ pé ohun gbogbo nípa ayé. get these truths, Mo fẹ́ kó di òtítọ́ yìí mú. started with God. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run ni. Everything here on the Ohun surface gbogbo pátá lórí ilẹ̀ ayé yìí. and in the heavens Àti ní ọ̀run pàápàá. started with Ó God. bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run. So write this down, it will help you. Nítorí náà ọ̀kan ilé ìsílẹ̀ tó pé yóò ràn án lọ́wọ́. It takes real decision Ó ní making. It takes real decision making. ó ní fi ṣe fún ìpinnu ṣíṣe. It takes real decision making to be truly be able to enjoy God's blessing. Ó ní fi ṣe fún ìpinnu ní kíkún fún ọ láti gbádùn ìbùkún Ọlọ́run. Blessing is not by luck. Ìbùkún ó ṣèṣì ni. Blessing is not by luck. Ìbùkún kò wá pé ó ṣèṣì kàn mí ni. Blessing is not by coincidence. Ìbùkún kò sọ pé ó ṣàṣetẹ́lẹ̀. Blessing is directly relating to your cooperation with God according to His word. Ìbùkún ní fi ṣe pẹ̀lú sísọwọ́pọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Proverbs chapter 10 verse 22. Ìwé Òwe orí kẹwẹsẹ̀ kejìléníogún. The blessing of God maketh rich, Ìbùkún Ọlọ́run ní múni ńlá. added no sorrow. Láì fi làálàá sí i. The blessing of God maketh rich, Ìbùkún Ọlọ́run ní múni ńlá. added no sorrow. Láì fi làálàá sí i. The blessing of God maketh rich, Ìbùkún Ọlọ́run ní múni ńlá. added no sorrow. Láì fi làálàá sí i. So the word blessing Yẹn ni pé ọ̀rọ̀ tó pè ní ìbùkún or blessed àbí kẹ́ni ọ̀dọ́ lọ́bùkún fún. does not mean monitoring alone. Kò túmọ̀ sí níní owó lọ́wọ́ nìkan. It does not define your finances. Kò sọ nípa ètò ìṣúná rẹ nìkan. But it is an expression of enjoying God provision. Ó ń ṣe àlàyé pé dídádùn gbogbo ìpèsè Ọlọ́run ní gbogbo ọ̀nà. Enjoying all God provision made meant for His people. Dídádùn ìbùkún Ọlọ́run tó ní fún àwọn ènìyàn rẹ̀. So God wants I and you to be blessed. Ọlọ́run fẹ́ kí èmi àti ẹ̀ka di ẹni alábùkún fún. And that is why He's speaking to I and you this morning. God wants to bless you. Ìdí ní ètò fi sọ fún èmi àti ẹlòrán pé òun Ọlọ́run fẹ́ bùkún wa.
if you can quit your own way Yẹn ni pé tó bá lè fi ọ̀nà tìrẹ sílẹ̀. and begin to make God's ways your way, Tó bẹ̀rẹ̀ sí ní mú ọ̀nà Ọlọ́run di ọ̀nà tìrẹ. He will bless you so much that you will be Á ti surprised. àbùkù rẹ̀ débi pé á yà ọ́ lẹ́nu. In the book of Isaiah, chapter 55, verse 8 to 9, Nínú ìwé Ìsáyà oríkàdínlọ́gọ́ta ẹsẹ̀ kẹjọ sí ẹsẹ̀ kẹsàn-án. there are divine provision of God available for His own people. Ìpèsè Ọlọ́run ti wà fún àwọn ènìyàn tirẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Include many things here on the Eléyìí surface tó of ní the fi earth. ṣe pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan láyé yìí. So when we are talking about blessing, it's not about the amount you have in the accounts Tá a bá sọ pé ìbùkún kò ní fi ṣe pẹ̀lú àwọn owó tó ní ní ilé ìfowópamọ́. or the houses you have built Àbí irú iye ilé tó ti kọ́. or a kind of car you are Àbí riding. irú àwọn ọkọ̀ tó ń gùn. It's talking about God abundant provision Ó sọ nípa ìpèsè Ọlọ́run ní ẹ̀kúnrẹ́rẹ́ right from above. láti òkè wá. That when this blessing comes, Tó yẹ pé nígbà tí ìbùkún yìí bá dé. you will become so rich Wàá wá di ọlọ́rọ̀ and jaburata. sorrow will never near you in Ní life. ìbànújẹ́ òtẹ̀ ní súnmọ́ rárá. And this is my prayer for you. Àdúrà mi fún ọ lélẹ́yìí. A blessing that will come, Ìbùkún tí ó wà. that we announce God Yóò power. polongo agbára That Ọlọ́run. blessing today, Ìbùkún náà lónìí. it will locate you. Yóò In rọ the name. orúkọ Jésù. He said, my thought is not your Ó thought. ní èrò mi kì í ṣe èrò tí yín. Neither are your way my way. Bẹ́ẹ̀ ni ọ̀nà mi kì í ṣe ọ̀nà yín. Says the Lord of Ní hosts. Olúwa àwọn ọmọ ogun wí. As for the heaven are higher than the Bí earth, ọ̀run ti ṣe ga ju ayé lọ. so are my ways bigger than your way. Bẹ́ẹ̀ náà ni ọ̀nà mi ṣe ga ju ọ̀nà yín lọ. And my thought Àti èrò mi than your own thought. tó ṣe ga ju èrò yín lọ. Book of Jeremiah chapter 29 verse 11. Ìwé Jeremáyà orí kọ̀ọ̀kan nínú ọjọ́ ẹsẹ̀ kọkànlá. For I know the thought that I think towards you, Ó ní nítorí èmi mọ èrò tí mo ní fún yín. says the Lord, Ní Olúwa wí. a thought of peace, Èrò àlàáfíà. not of evil, Kì í ṣe ti ibi. to give unto you an expected end. Àti láti fún yín ní àwọn gbogbo tẹ́ fẹ́. What people never expect for good. Ohun in tó your yàn life. lérò pé ó máa ṣẹ̀nú ayé ẹ̀ ní rere. I am seeing 91 people Wọ́n rí here. ẹ̀yìn mọ́kànléní àádọ́rùn-ún níbí This yìí. very Ní man, oṣù tí ẹ wà if yìí. you believe it will happen, shout, Lord, I believe. Àṣẹ pápá Olúwa mo gbàgbọ́. There are provisions of God Ìyẹn ni pé àwọn ìpèsè kan ti wà láti ọ̀dọ̀ Ọlọ́run. that will glorify the name of the Lord. Eléyìí tó ṣe orúkọ Olúwa The lógo. people that you and I we are still awaiting in our lives. Táwọn èèyàn pápá ti retí ní ayé mi àti rẹ. So it's not about money alone. Kò wá sọ nípa owó níní nìkan. Money is part of it. Owó jẹ́ ọ̀kan lára rẹ̀. Though the scripture said money answered all Torí things. pé Bíbélì sọ pé owó ní ìdáhùn ohun gbogbo. But can money buy life? Ṣùgbọ́n owó ṣó lè ra èmi bí. I can hear your voice. There is a gift that no one can give to one. Ẹ̀bùn kan wà tó pé kò sẹ́kẹ́ tó lè fi fún èèyàn. It is only God. Àfi Ọlọ́run nìkan ṣoṣo. And those are the children God has given to you today. Àwọn náà ni àwọn ọmọ tí Ọlọ́run fi fún wa lónìí. No matter you train one son or daughter, Kò ní fi ṣe bọ́ bá ní ẹlẹ́ni tọ́ ọmọ rẹ̀. one day, Ọjọ́ kan o. the day he know his father or his Ọjọ́ mother, tó bá mọ bàbá àtìyá tó bí. finish. Ó parí nìyẹn. That love has ended. Ẹ̀pọ̀ ìfẹ́ yẹn ti parí nìyẹn. I command in the name of the Mo Lord. pa láṣẹ lórúkọ Olúwa. What you desire as a blessing from God this month. Ohun tó pọ̀ bí ẹ fún gẹ́gẹ́ bí ìbùkún láti ọ̀dọ̀ Ọlọ́run lóṣù yìí. Oh, either good health, Bóyá ìlera gbígbéye ni. either Àbí visa, físà ló fẹ́. either Àbí promotion, ìgbéga. either new Àbí job, iṣẹ́ tuntun. either new contract. Ìgbéga iṣẹ́ ìjọba. I am seeing the heaven Orí now. ọ̀run báyìí. They will be open unto your life instantly in the name. Amen. I can hear your amen. In the Old Testament and in our days today, money are failing. Nínú májẹ̀mú lálá àti àkókò àlónì, owó ti kùnà. And that is why you just need to depend upon God. Ìdí náà tó jẹ́ pé a gbọ́dọ̀ gbọ́kànlé Who wálé Ọlọ́run will ni. make all things beautiful in his own time. Ẹni tó máa mú kó gbọ́kọ́ rẹ̀. So right from the Garden of Eden, Láti inú ọgbà Édẹ́nì wá. Genesis chapter 1 verse 26 to 30. Ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n. Genesis chapter 1 verse 26 to 30. Ìwé Genesis orí kìíní ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n sí ẹsẹ̀ ọgbọ̀n. God made every provision for Adam and Eve in the Garden of Eden. Ọlọ́run ti pèsè gbogbo pátá fún Ádámù àti Éfà nínú ọgbà Édẹ́nì. So when we are talking about blessing, we are talking about divine provision of the Lord. Nígbà tó bá sọ nípa ìbùkún, à ń sọ nípa ìpèsè àti òkè wá Ọlọ́run. That everything you desire, you needed will be sufficient Tó jẹ́ unto pé you. ohun gbogbo tí o fẹ́ láyé yìí tí o nílò, a ó fi fún ọ, ó wà láàrin tó fún ọ. A kind of struggle will come to an end in your life. Ìtiraka pàápàá á dópin nínú ayé rẹ. A kind of toiling will struggle in your life. Kéèyàn máa lọ sókè sódò, á A dópin. kind of running after men will stop in your life. Sísá lọ bá àwọn ènìyàn pé mo mọ àwọn
I have seen this great provision. Today, they will be available to you in a realm. Genesis chapter 2 verse 8 to 12. The first man, God gave him a work. He met his need. He provided everything as an amenity to meet his need. There was everything in surplus. God supply and met his need according to his desire. Genesis chapter 2 verse 8 to 12. I am speaking into the life of someone here. Today, every need of your life, divine provision above all, that will stand as a blessing. Today, they will locate you in a life. How many of you want longevity here? How many of you want to make profit in everything you lay your hand on? How many of you want God to turn your dry land to an Eden right now? How many of you want that darkness to stop over your life? That same God is alive. This morning, He will give you the best of the best in a life. I can hear your amen. And the book of Genesis chapter 47. Verse 15 down to 19. And the book of Genesis chapter 47. Verse 15 and 19. And when money fell in the land of Egypt. Money fail. Money can't do anything again. And that is why I'm just taking your mindset out of that area. Though I know God is about to bless you with money. But when the money is there, when there is no good health, the Englishman said, health is wealth. Health is wealth. So when the wealth is there but there is no health, no longevity, you are not bearing food at your old age as commanded by the Lord. Something is wrong somewhere. By the mercy of God, a blessing that will single you and announce you right now. That blessing will locate you now in the name. So in the land of Egypt, money fell. It fell. In verse 19 also, we saw what happens there. So quickly because of the time, God wants to release His blessing. God wants to release His blessing. God wants to release His blessing to you and her. The book of 1 Corinthians chapter 2 verse 9. 1 Corinthians chapter 2 verse 9. 2 Corinthians chapter 2. Sorry. 1 Corinthians chapter 2 verse 9. 1 Corinthians chapter 2. But as it is written, eyes have not seen, nor ears have heard, neither have entered into the heart of man the things which God has prepared for them that what? Love. How do you let God release His blessing upon your life? Number one, love Him with all your heart. So when you love God with all your heart, every divine provision will be available to you. Think twice when you have given your life to Christ. Firstly, how you love God with all your zeal, with passion.
rẹ̀ wò báyìí kó wo ìgbà tó kọ́ fi ayé rẹ̀ fún Kristi kó wo bó ṣe fẹ́ Jésù Kristi pẹ̀lú ìtara. Look at the time you are in one need or the other. You are asking for such blessing, and when the blessing comes, what are you doing right Ìgbà now? tó tiẹ̀ jẹ́ pé ó nílò òun kan gidigidi owó àsọkúsọ Ọlọ́run ó bẹ̀rẹ̀ fún ìbùkún yìí nígbà tó rí ìbùkún ìgbà tó What ṣe will lọ́wọ́ make the báyìí. blessing of God to continue upon your life and my life Kí ló náà tó máa mú kí ìbùkún Ọlọ́run kó máa tẹ̀síwájú nínú ayé ìgbà is to love God with all your heart. òun ni láti fi gbogbo ọkàn rẹ fún And Olúwa listen, Ọlọ́run when rẹ. you love that God with all your heart, Nígbà tó bá fi gbogbo ọkàn rẹ fún Olúwa the Ọlọ́run rẹ. blessing you never ask of, Ìbùkún tó ti ẹ̀ bèrè fún the blessing will surely come. á máa fara hàn. The blessing will overtake you. Ìbùkún yá tẹ̀síwájú rẹ. The blessing will be available to Wọ́n you. wà náà ìrànwọ́ tó fún ọ. Look at the secret of Solomon. Wọ́n àṣírí Sólómọ́nì. 1 Kings chapter 3 verse 3. Ìwé àwọn ọba kìíní orí kẹta ẹsẹ̀ kẹta. 1 Kings chapter 3 verse 3. Ìwé àwọn ọba kìíní orí kẹta ẹsẹ̀ 1 kẹta. Kings chapter 3 verse 3. Ìwé àwọn ọba kìíní orí kẹta ẹsẹ̀ kẹta. Solomon stupidly were gotten with the power of this statement that Solomon loved the law with all his heart. Ó kún fún ọ̀rọ̀ ńlá yìí tó sọ wípé Sólómọ́nì ìfẹ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn rẹ̀. He follows the God of his father. Ó tẹ̀lé Ọlọ́run bàbá rẹ̀. He makes decision in his heart. Ó ṣe ìpinnu nínú ọkàn ara rẹ̀. He say, eyes have not seen, Ó ní ojú kò tí ì rí. nor ears have heard, Tàbí kí etí kí ó nor gbọ́. even the heart of man has conceived it. Àbí kí ọkàn ènìyàn kan tẹ̀ ti rò ó rí. What God has prepared for them that loved the Ó Lord. jẹ́ Ọlọ́run ti ṣètò sílẹ̀ fún àwọn tó fẹ́. So when the love of God is in you, Nígbà tí ìfẹ́ Ọlọ́run bá wà nínú ọkàn rẹ. the blessing of God will surely locate you. Ìbùkún Ọlọ́run máa wá ọdún ti dandan ni. God is not blessing you Ọlọ́run kò wá bùkún rẹ. in order to compete with anyone Láti máa bá àwọn èèyàn figa bá or wa. for show off. Àbí láti máa fi ṣe Oh, we have láfihàn. arrived. Àwa náà mà ti dé. No. Rárá kò rí bẹ́ẹ̀. God is blessing you Ọlọ́run bùkún rẹ. because He wants to show Himself through you. Torí pé ó fẹ́ fara hàn láti pàṣẹ rẹ ni. And how can He show Himself through you? Àlejò lè fi ara hàn nípasẹ̀ rẹ. Is Òun by ni pé the love you have for Him. nípa ìfẹ́ tí wọ́n kọ́kọ́ ní sí. And how do we love Bọ́lá God? ṣe wá fẹ́ràn Ọlọ́run The yìí. book of John chapter 14 verse 20 down to 22. Ìwé Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ kejìléní ogún. The book of John chapter 14 verse 20 to 22. Ìwé Jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ He kejìléní said, if you love me, ó ní tí wọ́n bá fẹ́ mi. you will keep my Wọ́n yóò commandment. pọ̀ òfin mi mọ́. You will keep my Wọ́n commandment. yóò pọ̀ òfin mi mọ́. Everything I'm saying you do, Ohun gbogbo tí bá ní kò ṣe kò ṣe. you will do it with all your heart. Kò sì ṣe pẹ̀lú gbogbo ọkàn rẹ. The expression of God loves in your heart Ọlọ́run ṣàlàyé pé òun fẹ́ràn rẹ yìí. is by keeping His Ó ní word, nípa pípa ọ̀rọ̀ rẹ̀ mọ́. is by abiding in the word of the Títẹ̀lé Lord, ọ̀rọ̀ Ọlọ́run. in order that God will open up the windows of heaven unto you. Kí Ọlọ́run lè bá sí fèrèsé ọ̀run sílẹ̀ fún ọ. Number 2, Ìkejì. how do God release His blessing upon your life and my Báwo life? ọ̀nà wo ni Ọlọ́run gbà jọ̀wọ́ ìbùkún rẹ̀ sínú ayé àwọn ènìyàn? That is, you need to keep His commandment. Ìyẹn ni pé o nílò láti pa òfin rẹ̀ mọ́. I thought we are talking about the New Testament. À ń sọ nípa májẹ̀mú lálá, Oh, májẹ̀mú what tuntun. is in this New Testament stuff? Pé kí ló wà nínú májẹ̀mú tuntun wọ̀nyí? Oh, it is a word of love. Ó jẹ́ ọ̀rọ̀ ìfẹ́. That is, love your neighbor as you love yourself. Lórí pé fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Abstain from every idleness. Sá kúrò nínú gbogbo ìwẹ̀ṣẹ̀. Flee from every fornication. Sá kúrò nínú gbogbo pàṣẹ́gà. Keep His commandment. Pa òfin rẹ̀ mọ́. Say, bring all the tithe into my Ó house. ní gbogbo ìdá mẹ́wàá wá sí ilé mímọ́ mi. Oh, into the storehouse. Sílé ìṣúra. He say, owns any man Ó anything. ní bá ṣèṣì jẹ́ ẹnikẹ́ni ní gbèsè. So whatsoever things you read in the scripture Ohun gbogbo tó bá rí kà nínú Bíbélì. is expressing the commandment of God unto you and her. Ó sọ fún ọ nípa òfin Ọlọ́run fún èmi àti rẹ láti pa So á mọ́. when we begin to keep this instruction, Nígbà tó bá ń pa àwọn ìtọ́ni yìí mọ́, then blessing begin to come. ìbùkún yóò bẹ̀rẹ̀ sí ni máa wá. Breakthrough begin to come. Àlùyọ yóò máa wá. Favor begin to come. Ojú rere yóò máa wá. Lifting begin to come. Ìgbéga yóò máa wá. Such I am seeing in your life, they will take place in the life. Lórúkọ Jésù. So you must love Him. Ó gbọ́dọ̀ fẹ́ràn rẹ̀. How can you love Him? Báwo ló ṣe lè fẹ́ràn Olúwa? By keeping His word. Nípa pípa ọ̀rọ̀ rẹ̀ mọ́. By following His commandment. Nípa títẹ̀lé òfin rẹ̀. By doing whatsoever thing is asking you to Àti do. láti máa ṣe oúnjẹ tó pa aláṣẹ fún ọ láti ṣe. Every one
of us, we need a change. We need abundance of blessing today. Gbogbo apáta la fẹ́ yípadà, a fẹ́ ìmúgbòrò àti ìbùkún Ọlọ́run lẹ́kùnrẹ́rẹ́ sí. John chapter 2 verse 5. Ìwé Jòhánù orí keje ẹsẹ̀ karùn-ún. He said when they were short of wine, Ó ní nígbà tí wọ́n ní wáìnì mọ́. the mother of Jesus said unto Ìyá them, Jésù wí fún wọn pé. whatsoever thing he asks you Ohunkóhun to tó bá ní kí ẹ ṣe. he said what? Kí ló ní kó ṣe? Either convenient or inconvenient. Bóyá ó rọrùn àbí kò tiẹ̀ rọrùn. He's the one trying you and he's the one to give you the testimony. Òun náà ló ń dọ̀wọ́, òun náà ló máa fún ẹ ní ẹ̀rí yẹn. In the book of Nehemiah chapter 1 verse 5. Nínú ìwé Nehemiah orí kìíní ẹsẹ̀ karùn-ún. Nehemiah chapter 1 verse 5. Ìwé Nehemiah orí kìíní ẹsẹ̀ karùn-ún. Nehemiah chapter 1 verse 5. Ìwé Nehemiah orí kìíní ẹsẹ̀ karùn-ún. And said, Ó wí pé, I beseech thee, O Lord God mo rọ̀ Olúwa lẹ́rìn of heaven, ti ọ̀run. the great and the terrible God, Ọlọ́run tó tóbi tó sì jẹ́ ẹ̀rù that jẹjẹ. keepeth covenant and mercies for them that loves him and observe his word. Tó sì pa májẹ̀mú mọ́ fún àwọn tó bẹ̀rù rẹ̀ tó sì fẹ́ràn rẹ̀. So love and keeping the commandment of the word of God. Fífẹ́ràn Ọlọ́run àti pípa ọ̀rọ̀ Ọlọ́run mọ́ It àti àṣẹ may rẹ̀. not be convenient. Listen to me. Gbọ́mi, ó lè má rọrùn fún ọ láti It's ṣe. just like that woman. Iṣẹ́ ló dàbí arábìnrin ni She was picking the sticks tó ń kó igi jọ in order to prepare the bread. láti fi ṣe àkàrà. And the servants of God was sent to A her. sì rán ìránṣẹ́ Ọlọ́run kan sí In i. this season of new Ní blessing, àkókò ìbùkún ọ̀tun yìí. I release the power of the Most High Ọjọ́ wa God. dára ọ̀gá We jùlọ. touch you. In the realm. Orúkọ Jésù. I can hear your amen. I can hear your amen. He said, go unto this woman. Ó ní lọ bá arábìnrin yìí. She's going to take care of you. Yóò bójútó ọ, yóò tọ́jú And rẹ. when Elijah got Nígbà there, tí Èlíjà sì dé ọ̀dọ̀ rẹ̀, I said unto her, ó sọ fún un pé, what are you doing? kí ló ń ṣe? Oh, he said, I'm just speaking this Ó ní sticks mo to kàn kó igi yìí jọ prepare ni. the bread for me and my son. Láti ṣe àkàrà fún èmi àti ọmọ mi. And after we have eaten, Lẹ́yìn tá a bá jẹ tán, then we what? kí àwọn sì kú. Every situation you are passing through right Gbogbo now nǹkan tó lè máa là kọjá lọ́lọ́ that báyìí. wants to conclude the blessing of God, Eléyìí tó fẹ́ rò bí I Ọlọ́run command fún that nínú ayé situation rẹ̀. to break Ó away. ṣe. In the Ó realm. túká lórúkọ Now Jésù. listen to me. Gbọ́ mi, It is not what you are passing through that determine your outcome. kò ṣe ohun tó ń là kọjá ló ní fi ṣe àbájáde rẹ̀. It is the word of God that you make reference to and you follow all the time. Ọ̀rọ̀ Ọlọ́run tó bọ ọlọ́fún tó sì tẹ̀lé ní gbogbo ìgbà. And Elijah said, Èlíjà sì wí pé, first, kọ́kọ́ prepare for who? ṣe tèmi ná. And for you and your son. Lẹ́yìn náà kò ṣe tiwa àtọmọ rẹ. First, Kọ́kọ́ prepare for me. ṣe tèmi ná. And then for you and your Lẹ́yìn náà kò wife. ṣe tiwa àtọmọ rẹ. Then after that, Lẹ́yìn náà, a blessing was released. ìbùkún àjọwọ́ I rẹ̀. speak into your life this day. Mojọ́ sọ jáde sínú ayé rẹ̀ lónìí. Any power making you to toil in the same place, Gbogbo ọjọ́ tó máa kó máa ra kà lójú kan náà. I command the power to break. Mo pa In the realm. Orúkọ Jésù. Every spirit of disobedience. Gbogbo ẹ̀mí ìgbọràn. Don't you hear what Samuel said unto Saul? Òòjọ́ tí Sámúẹ́lì wí fún Sọ́ọ̀lù ni. He said obedience is better than what? Ó ní ìgbọràn ó sàn ju ẹbọ lọ. Obedience is better than sacrifice. Ìgbọràn ó sàn ju ẹbọ lọ. He said there is a way before Ó man dọ̀nà kan wà níwájú ènìyàn. that is right. Tó tọ́. But the end of it, Ṣùgbọ́n ìpín rẹ̀. what is it? Ikú ni. He said there. Ó ní ikú ni. I declare today, Mo pa láṣẹ lónìí. the agony, the pains around us. Àwọn ìrora tó yí ọká wọ̀nyí. The book of Proverbs chapter 16, Ìwé òwe orí kẹrìndínlógún. verse 25. Ẹsẹ̀ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. He knows the best way to bless you. Ó mọ ọ̀nà tó dára láti fi bùkún fún ọ. So be ready to change. Nítorí náà, mo fẹ́ kó o dára láti yí padà. Be ready to amend. Dára láti tún ọ̀nà rẹ Be ṣe. ready to listen to what God is saying. Dára láti tẹ́tí sí ohun tí Ọlọ́run sọ. He said, believe the Lord your Ó God, ní gbọ́ Olúwa Ọlọ́run rẹ gbọ́. and he will establish Ó sì you. fìdí rẹ múlẹ̀. Believe his Ṣé prosper, wòlíì rẹ̀ gbọ́? and you shall Ìwọ prosper. yóò ṣe rere. In this season of new Ní prosperity, àkókò ìlọ́rọ̀ I yìí, declare in the name of the mo pa Lord, láṣẹ lórúkọ Olúwa. any doubtful mind in your life, Ọgbọ́n kọ iyèméjì. every deceitful word in your Ọgbọ́n life, ọ̀rọ̀ ìtàn. I nínú ayé command rẹ. it to disappear. In the realm. Rẹ lórúkọ Jésù. I can hear your amen. I can hear your amen. Before we had the night of joy, Kó tó di pé a ṣe àṣálẹ́ ayọ̀. I called some people. I don't know the program we had that day. I said, I need some people who will sponsor that program. Mo pe àwọn kọjáde mi ò mọ ìpàdé tí a fẹ́ ṣe nígbà yìí. Mo ní mo fẹ́ àwọn tó máa ṣe agbátẹrù ìpàdé tí a fẹ́ ṣe yìí.
And a sister said she came out. arábìnrin kan wá sọ ó náà òun jáde. What having anything in her? kò sì ní ìkọ̀kọ̀ lọ́wọ́. But the only thing she had ṣùgbọ́n nǹkan ṣo tí ó ní. was her gold. òun ni góòdù rẹ̀ tí a mọ̀ sí wúrà. I've been hearing of transformations of life. If God is that same God using this man, I'm going to sell this gold and see what will come out of it. ó ní mo ti ń gbọ́ nípa ìyè ayé padà tó bá jẹ́ pé lóṣìṣẹ́ ọlọ́run lọ́rùn ìránṣẹ́ yìí màá ta wúrà ọwọ́ mi yìí màá sì fi dán ọlọ́run wò. And because we are doing it for the work of God, àti pé torí pé à ń ṣe fún iṣẹ́ ọlọ́run I'm going to support. pé èmi náà máa dá sí i. And she went ahead to sold that gold ó sì lọ tà á and bring the money. ó sì mọ owó náà wá síbí. Never tell me. kò sọ fún mi rárá. But within 2 weeks, ṣùgbọ́n láàrin ọ̀sẹ̀ méjì God changed her story. ọlọ́run yí ìtayé rẹ̀ padà Where she never expected. níbi tí kò tiẹ̀ lérò Internationally, ní ti òkè òkè God opened her way. ọlọ́run ṣínà fún un. And I was also surprised, thing surprising that she did. Last Upper Sunday, she brought money. She said, I'm bringing this money for the women anniversary. And last Sunday, she came again. She said, I am among the committee. She brought another money. He said, God has blessed me beyond what I imagined. òun tó tún wá yanilẹ́nu tó tún ṣe pé ọjọ́ ìsinmi méjì sẹ́yìn ó wá ó ní dádì ẹ̀jẹ̀ tí mo jẹ́ fún àwọn obìnrin rẹ̀ ọjọ́ ìsinmi tó tún kọjá ó tún ní dádì mo ti darapọ̀ mọ́ àwọn kọ́mítì àwọn ìgbìmọ̀ obìnrin rẹ̀ owó tèmi náà tún lélẹ́yìn láàrin àìṣẹ́jú ọlọ́run yáyẹ padà ó ní ọlọ́run ti bùkún mi ju bí mo ti ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ. He said, ó wí pé He said, ó wí pé He said, ó wí pé if you are willing tí ìwọ bá fẹ́ and obedient, tí o sì gbọ́ràn you have tried enough. ó tiẹ̀ ti gbìyànjú tó. Look at how I'm dressing now. ìwọ náà wò bí mo ṣe múra It is true, you people. nípasẹ̀ ẹ̀yìn ẹ̀yìn náà ní The ènìyàn yìí ni shoe I am putting, it is true. bàtà tí mo wọ̀ yín náà ẹ̀yìn náà lẹ fún mi. But there was a time I was using 2 trousers for almost 5 years. in the ṣùgbọ́n ìgbà ministry. kan wà tó jẹ́ pé mo lo ṣòkòtò méjì fún ọdún márùn-ún nínú iṣẹ́ ìránṣẹ́ kan. The gator of that trouser nearly tear it up tó jẹ́ pé gétò ṣòkòtò yẹn tó jẹ́ pé ònìkan mo ṣáà ń wọṣà tí mo ń lọ ó fẹ́ lè ya. and stop me not to press the trouser again. torí ẹ̀ mi wá kúkú lọ mọ́. And the only thing I do is just put it into water. òun tí màá kọ́ ni pé nígbà tí bá ti jù ṣó mo tí mo bọ́ wọ̀wọ̀ máa yà jọ́ máa gbọ́n. Oh Lord, you have been so good. màá sì máa kọjá olúwa dára. We were discussing with one of my sons in the Lord. He said, oh, Daddy, you said some time ago that you use a shoe for 3.5 5 months. The shoe mouth was like this. When the chorister of that church, not our choir here, they saw me coming afar. Wo bàtà Joseph. mo ti ẹ ń bá ọmọ mi kan sọ̀rọ̀ àwọn àjọ ń dúró pé ó ní dádì ẹ sọ pé ẹ wọ bàtà kan ṣoṣo fún ọdún mẹ́ta àti oṣù márùn-ún wípé bàtà ẹ báyìí ó gbẹnu sókè báyìí ni wípé àwọn ọmọ akọrin ìjọ mi nígbà yẹn tó bá rí tó bàbá ní ẹ wò bàtà gbẹnu sókè ló tún bọ́ yìí. They were so far, but what they were discussing, I had it. ibi tó ń wà tó ti sọ yẹn ó jìnnà sí mi ṣùgbọ́n bẹ́ẹ̀ ni mo gbọ́ nǹkan tó ń sọ. And God said, don't say anything. ọlọ́run wá sọ pé kí n máa wọ́n tẹ̀mí kí n má sọ kankan. You may be in one lack or the other now. ó lè wà nínú àìní kan tàbí èkejì lọ́wọ́lọ́wọ́ báyìí. Follow God. tẹ̀lé ọlọ́run. Don't you hear what he said to Peter, Luke chapter 5? He said, follow me and I will make you. ó gbọ́ ohun tó sọ fún pétérù ni nínú ìwé lúkù orí karùn-ún ó ní tẹ̀lé mi èmi yóò sì sọ ọ́ di. Follow me and I will make you. tẹ̀lé mi èmi yóò sọ ọ́ di. If you are willing and obedient, tí ìwọ bá fẹ́ tí o sì gbọ́ràn. don't rush because of things of the world. má dá gudugudu nítorí ọrọ̀ ayé. Jeremiah chapter 17 verse 10. ìwé jeremaya orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹwàá. Any words you get in a crooked way, gbogbo ọ̀rọ̀ tẹ́nìyàn bá kọjọ ní ọ̀nà àlùmọ̀kọ́rọ́. he says suddenly some people will leave the word at the middle of their life. ó ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn ẹni tó ní ẹ̀wọ̀n á fi sílẹ̀ ní agbede méjì ẹ̀mí wọn ni. So keep his commandment, love him with all your heart. yẹn ni pé pọ̀ òfin rẹ̀ mọ́ sí fi gbogbo ọkàn rẹ̀ fẹ́ olúwa. God is looking at the genuinity of your heart. ọlọ́run wo òkodoro ọkàn rẹ ni. No, not I want to be this. I want. kì í ṣe pé torí nǹkan tó fẹ́ yẹn o fẹ́ da báyìí o fẹ́ ṣe báyìí ni rárá. So even though when those people were mocking, were laughing, I am just keeping my
silence and begin to do what God is asking me to do. pàápàá nígbà táwọn ènìyàn tó fi mí rẹ́rìn-ín tó ń gàn mí mo dákẹ́jẹ́ èmi ń tẹ̀lé ohun tí Ọlọ́run ní kí n ṣe. I don't know how they sew it. mi ti ẹ̀ mọ̀ bó ṣe rán aṣọ ọrùn mi yìí. Everything were brought like that. gbogbo rẹ̀ bí mo ṣe wá iná ṣe kó wá. And I just put it on. èmi náà sì wá wọ̀ ọ́. That is God for you and me. Ọlọ́run nìyẹn fún èmi àti rẹ. I heard this God servant. He said, there are many things I never prayed for, but they are coming. mo gbọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run pé àwọn ọ̀pọ̀lọpọ̀ kan wà tó pé mi ò gbàdúrà fún rárá ṣùgbọ́n wọ́n tọ̀ mí wá. To God be the glory. It is not pride. It is insight I have received from the word of the Lord. ògo ni fún Ọlọ́run kì í ṣe ìgbéraga ṣùgbọ́n ìjìnlẹ̀ tí mo nínú ọ̀rọ̀ Ọlọ́run. By this servant of God, if God can do it